adúpẹ́ àtọ́pẹ̀dá o àyájọ́ ọjọ́ òní ló wá sílé ayé. Ìyábọ̀ Òjó, happy birthday to you. Ìgbà ọdún kan ló jẹ́. Wà pẹ́ bímọ pẹ́ ti pẹ́ o, wà pẹ́ bímọ pẹ́ ti pẹ́. Ikú ò ní pa ọ́ ní rèwerèwe. Ìyábọ̀ Bùkọ́lá Òjó máa dágọ̀ ọjọ́gọ̀ ọjọ́. Ikú ìpẹ́ta lójú ran. Onínúure, oníwà rere, oníwà tútù bí àdàbà. Ọdọọdún là ń rórógbó, ọdọọdún là ń ra wùsá, ọdọọdún là ń rọmọ òbí lórí àtẹ. Mo ní kó o pẹ́ nílé ayé, kó o fọwọ́ pa àwùwò, kó o fèrègì jobi. Bó ti wù kó o pẹ́ láyé tó, òní tanná wo sàré ọmọ. Pàtàkì lọ́jọ́ tí a bí ní sílé ayé o. Aya bàbá wa Òjó, ikú oní àyín o. Bóúnjẹ ọmọ bá jìnnà kò níjó yín lẹ́nu. Ìyá Akin Òjó, ìyá Gbénga, ìyá Abọ́dúndé, ìyá Lékan, ìyá Mọ́rẹ́níkẹ́ o. Ìfẹ́ Olúkọ̀tún nílé bàbá rẹ̀ Arókè, ibẹ̀ ni wọ́n ti bí ọlọ́mọ. Ẹ̀yin lọmọ Mọ́sẹ̀, Ọmọlẹ, ọmọ ìjà àdọ́là iná sábù rọgọjọ. Ọmọ ọlọ́lọ́lọ́ aládé lọ́hún ti lọ. Ọmẹkùn ọ̀njoro ọ̀njàsín. Ọmọ olóbí wọ̀wọ̀ tiwọ́ o, ọmọ olóbí wọ̀wọ̀ tiwọ́. Ọmọ amógún gbóná kankan libi orun ìbẹ̀rán kangan. Ọmọ abúlẹ̀hùn yá odò. Ìyábọ̀ Òjó, ẹ̀mí tó ṣe yá ṣe púpọ̀ ọdún láyé. Mo ní kó gbó o, mo ní kó tọ́ o, mo ní kó pa nílé ayé. Ó ti di pèrègùn o, etí odò ò ní ṣẹ́kù. Happy birthday to you.